Otunla. What happened again? Me kan fe ya owo de lowo eni o, bi 5000 naira. To kan ya emi kan fi jeun laaro yi bayi. To da won ore mi to wa ni US, won ti test mi sori number tutun ti mo je get. O get e bye bye. Ko kan fe mi ni ATM, pelu pin kan lo withdraw lokun. Ko le je mi o. See, let me tell you something. I don't have any shingbai. I don't have anything. Your people wait the US. Just wait. Make them send you money. Olorunkunola o. Scope temi kan ti mo kan compose by ni sin o ti cast. Oja ti boss ti mami lara o. Ah? Abi. Eh, hola. Ara e pare bi soja re. Yeah!